Microsoft ti ṣe improved checkbox sínú Excel. Tá bá lọ sábẹ́ insert a máa rí checkbox níbí báyìí sí. Ẹ jẹ́ kí n wá fi síbi mo ṣe checkbox. A lè copy ẹ̀ náà fún àwọn rows tó kù. Bóyá mo wá ń fẹ́ máa fi eléyìí kó máa sọ fún mi àwọn task tí n bá ti ṣe. Tí n bá select ẹ̀ ńsìn, value ẹ̀ máa jẹ́ true. Ẹ wò lókè mi. Tí n bá select ẹ̀, value ẹ̀ máa jẹ́ false. Bóyá èmi wá fẹ́ kó jẹ́ pé status yìí kó wà dependent on bóyá mo check box yẹn or not. Tí n bá kọ formula kan sí báyìí pé if A2 ni tó bá true, ìyẹn ni pé tí n bá select ẹ̀, kó kọ pé bóyá mo ti parí ẹ̀ completed. If not, kó sọ pé not completed. Ẹ wò ńsìn not completed. Mo dẹ̀ close ẹ̀. Mo lè copy formula yẹn náà fún gbogbo èyí tó kù. So àwọn iṣẹ́ tí n bá ti ṣe tán, tí n bá select ẹ̀ níbí báyìí ńsìn, ṣé ẹ rí pé ó pààrọ̀ immediately. Tí n bá mú kejì náà, ṣé ẹ rí pé ó pààrọ̀.